tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa. Mo kí yín ẹ̀yin ìyá mi bàbá mi níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o, bákan náà ojú tẹ́ sì fi ń rí wa kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Lọ́wọ́lọ́wọ́ báyìí èmi ti sọ fún yín pé fúnra wọn ni wọ́n ṣe ra wọn. Fúnra wọn ni wọ́n ṣe ra wọn. Àwọn tó takú pé Yorùbá nation ò ní wáyé, fúnra wọn ni wọ́n ṣe ra wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ń ṣe ra wọn o, wọ́n tiẹ̀ ti wá change ẹ̀ fúnra wọn báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn northern leaders wọ́n ti yarí o? Bẹ́ẹ̀ ni. Lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn àgbà Fúlàní náà ti yarí mọ́ bàbá Tinubu lọ́wọ́ o. Wọ́n ti yarí wípé àwọn ọ̀gán ò ṣe mọ́, báwọn ò fẹ́ yíwọ́n Nàìjíríà mọ́, wípé kí wọ́n pín orílẹ̀-èdè. Ṣé ẹ ti rí wípé kíní ṣẹ̀ṣẹ̀ clear ni? The matter just dey clear now because you see the thing wey una talk say una no go do before, na im go come dey later run after now. Nǹkan tẹ́ ẹ sọ pé ò ní ṣe tẹ́lẹ̀, ṣe rí ọ̀rọ̀ yín ẹ̀yin èèyàn tẹ́ ẹ kọ̀ tẹ́lẹ̀ ní darapọ̀. Ẹ̀yin tẹ́ ẹ kọ̀ tẹ́lẹ̀ ní darapọ̀ pé ò ní ṣe ti Yorùbá nation. Ẹ jẹ́ gbé bọ́dì nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí ìtẹ̀síwájú ti ń dé o. Torí àwọn tí a ò tiẹ̀ lérò gan, àwọn tó ti kọ́kọ́ kọ tí ikú tó ti dàgún láti tẹ́lẹ̀ wípé eré ni wọ́n ń ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn kan ti parapọ̀. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ti deny tó ti sọ pé eré ni, kò sí kankan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Àwọn náà ti join queue débi pé wọ́n ti join ọkọ̀ ńsìn, wọ́n ti wà nínú ọkọ̀ Yorùbá nation. Lọ́wọ́lọ́wọ́ báyìí ọkọ̀ Yorùbá nation ó ti ń ṣe kíni, ó ti ń kick, ó ti ń start, ó ti ń zoom. Ó jẹ́ join queue. Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn àgbà Fúlàní kan ti dìde tó dẹ̀ ti sọ̀rọ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí àwọn àgbààgbà Fúlàní bá ti sọ, ṣé mọ̀ pé gbogbo wọn lọ́jọ́ pẹ́nupọ̀ tí wọ́n jọ sọ? Nǹkan tí àwọn àgbààgbà Fúlàní bá fẹnu gún, gbogbo wọn lọ́jọ́ fẹnupọ̀ tí wọ́n jọ sọ. Ṣé ẹ rí àgbà Fúlàní ti jáde sọ pé àwọn ò ṣe mọ́. Wọ́n láwọn ò ṣe mọ́, wọ́n ní lọ́tẹ̀ yìí kó ní kálukú kẹ̀kẹ́ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì. Tó túmọ̀ sí wípé Yorùbá náà ti ṣetán láti sọ pé àwọn fẹ́ lọ ẹ̀ẹ̀kan pé orílẹ̀-èdè náà. Wọ́n ní lẹ́yìn ìgbà tó ti jẹ́ pé Yorùbá náà ti pinnu, Biafra náà ti pinnu, àwọn náà ti ṣetán láti pín. Wípé àwọn gan ò ṣe mọ́, àwọn ò kó wọn pọ̀ mọ́, àwọn gan ò fẹ́ darúpọ̀ mọ́ ṣàpamọ́. Àwọn àgbà Fúlàní ó yarí ni ó ní kí wọ́n pín orílẹ̀-èdè. Ṣé ẹ rí ọ̀gá pátápátá yìí lára àwọn ọ̀gá pátápátá fún àwọn Fúlàní yìí? Ó sọ ọ́ débi wípé kò sí nǹkan kan, kò sí ìrẹ́pọ̀ kankan mọ́ lórílẹ̀-èdè. Ó jẹ́ kó yé wọn wípé ẹ fi oníkálukú lẹ̀, ẹ fún oníkálukú láǹfààní, ẹ jẹ́ kí wọ́n lọ. Débi pé ó tún tẹnu mọ́ pé ṣe rí amalgamation tó ti fẹ́ renew again. Ó ní kò sí nǹkan tó jọ o. Ó ní kò sí nǹkan tó jọ rárá. The only thing tóun mọ̀ ni wípé kí wọ́n fọ́gbà yángàn kó ní kálukú pín. The only thing tóun mọ̀ ni pé kí wọ́n pín orílẹ̀-èdè kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó ní ìyẹn ló máa sàn, ìyẹn ló máa pay gbogbo ọmọ everybody. Nítorí ìlú yìí ti fẹ̀kọ̀ tán already. Nítorí kò sí kankan nílùú yìí mọ́ gan already. So ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé ara àwọn ọba kọ̀ọ̀kan sì wọ́n ti ń forí sọ ọ̀nà Yorùbá nation. Gbogbo wọn náà ti sọ pé let's go there, ibẹ̀ kan náà la máa mórí sí. Ṣé ẹ mọ̀ pé àwọn lọ́balọ́ba, àwọn ọba ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan wọ́n ti ń jógbẹ̀dú sí Yorùbá nation. Wọ́n ti fún wọn ní DJ, this Yorùbá nation is bad. So wọ́n ti fún wọn ní beat táwọn náà ti ń jó sí. Bákan náà ṣé mọ̀ pé ibi tá a bá ti ń lẹ́ni wájú àmọ́ lérò ẹ̀yìn. Ṣé mọ̀ pé lára àwọn ọba yìí kan náà wọ́n sì tún sọ wípé wọ́n Nàìjíríà làwọn fẹ́ dúró dè. Wọ́n sì ń sọ wípé ìṣọ̀kan Nàìjíríà ni àwọn wà. Tó dẹ̀ jẹ́ wípé ó ti kú tipẹ́. Lára àwọn ọba yìí tí
tí Yorùbá ní ibi tí ayé bá kọrí sí lèèyàn máa ń kọrí sí, àwọn kẹ́yìn síbi táyé kọrí sí ni. Ṣé níbi tí orílẹ̀-èdè le dé yìí tó jẹ́ pé nǹkan ti lọ sọ̀mọ́nì ti lọ tínrín, ẹ wò ebi ti fọ́ ojú everybody báyìí tó jẹ́ wípé everywhere sì ṣebí Fọláṣadé ló sì jẹ́ ambassador fún àwọn àlìmọ́gìrì. Sorry, àwọn club oníbàárà ti pọ̀, ó ti ní àwọn elérò nítorí pé àwọn Haúsá gan lára gan wọ́n ti ń ṣà nǹkan jẹ. Àwọn Haúsá gan lára gan ti ń ṣà nǹkan jẹ. Níbi tẹ́ máa ti mọ̀ pé nǹkan Nàìjíríà ti tán. Ṣé báwọn tó ń dé wa mọ́lẹ̀ tó ń dá wa dúró tó sọ pé àwọn ò ní jẹ́ ká lọ, ṣé báwọn náà ti fohùn lẹ̀ tó ti ń yarí pé àní ẹ pín sísá àwọn ẹ̀yà tó kù ti fẹ́ lọ, ẹ pín ẹ jẹ́ kó ní kálukú lọ, ẹ má dá anybody dúró. Wọ́n jẹ́ kó yé wọn pé kó má dábàá àti sọ pé àwọn fẹ́ dá ẹnikẹ́ni dúró, kó pín kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wo Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún, nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ọba ẹ fẹ́ràn àwọn ènìyàn abẹ́ yín. Ọba tí ó bá lòdì sí ẹ̀tọ́ àwọn ènìyàn rẹ̀ yóò jẹ ìyà àti ìrora ní ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni òmìnira orílẹ̀-èdè Yorùbá nation ti dé o. Oòduà flag must stand. Bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ dúró. Yorùbá nation la fẹ́, no going back. Yorùbá nation. Bẹ́ẹ̀ ni o. A dúpẹ́ lọ́wọ́ àtìlẹ́yìn àwọn ọba kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ti dúró ready. Ọlọ́run ti gbé wa jáde kí ó manifest ló dẹ̀ kó báyìí o. Àwọn new people tí wọ́n jẹ́ olódodo ni wọ́n máa ṣe ìjọba. Thank God o, Yorùbá nation ti dúró. A dúpẹ́ o, no going back. Bẹ́ẹ̀ ni o, no going back. Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Yorùbá national, Yorùbá nation ló lè ṣe o. Northern, please, let's divide Nigeria in time. Bẹ́ẹ̀ ni o, don't use mouth to divide it o. Ẹ má fi ẹnu pín, ẹ kúkú sọ bẹ́ẹ̀ lù, ẹ jẹ́ kó ní kálukú lọ, ẹ pín dáadáa. Yorùbá nation, no going back. Yorùbá need our total freedom. A nílò òmìnira wa o. Ó ti sú wa, àyíká ṣẹrú Fúlàní àti admen tí wọ́n pa wá lórílẹ̀ Yorùbá. Ó ti tó. Bẹ́ẹ̀ ni àyíká ṣẹrú wọn ti tó. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ pé ó dàbọ̀.